ẹ gbọ́dọ̀ máa sí fìlà fàlàfin wọ́n ṣe ń tala àǹfààní ẹ̀ máa lọ wá lọ́nà. Imperial Majesty Ọba Abdulhakeem Abimbola Ọwọ́adé the first Ẹlẹ́wẹ̀tù bàbá ẹ̀ ṣe kábíyèsí ni. Ọ̀rọ̀ ẹ̀yà mi ló kàn sí náà. Ẹ̀wù ilé ẹ̀kan sí. Nígbà tá a wà lọ́yọ̀ ní ijó ní, a sọ pé Aláàfin òun gangan òòṣà tó di àkúnlẹ̀bọ̀. Bàbá ikú bàbá yèyé aláṣẹ gbogbo ilẹ̀kílẹ̀ lórúkọ gbogbo tí ń jẹ́ Oko Ìrèsé akí kó àbọ̀ sí oko lónìí. Oko Ìrèsé ọmọ Wòyírà kó mọ́ bá rẹ̀ rúkẹ́rú ẹrú ìgbàbí lẹ́nu bí ìtẹ̀sìn. Wòyírà kó mọ́ bá rẹ̀ gbákígbá ìgbákígbá ni kẹ̀kẹ́ sọ. Wòyírà kó mọ́ bá rẹ̀ sínkẹ́sìn ẹ̀sìnkẹ́sìn ní gbolówó rẹ̀ lágbójú. Òkú Àlàkẹ́ ọmọ àmukóróró àwa lọ́mọ àmukárara kórógún lè bá rò pé òsomi nílé ọmọ orógún lè bá àgbàgbé bódòru kéjò ńlá lè bá àbọ̀ ọmọ orógún jẹ kó lè bá àdọ̀rọ̀ sí baálẹ̀ lọ́rùn. Àwa lọ́mọ ọ̀dàjà nìdájà kábíyèsí wọ́n dájà sí Ìrèsé ẹlẹ́rìí sọ pọ́jà bàbá tòun ni. Wọ́n dájà sí Èjìgbò mẹ́kùn ẹlẹ́rìí sọ pọ́jà bàbá tòun ni. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ọjà náà wá dọjà nígbàjà ọjà náà wá dọjà ló kó ẹlẹ́rìí kábíyèsí akíyí káàbọ̀ torí àsìkò wọ́n ní kí a fi àwa tí a wà nílé hàn gbogbo àwọn àlàyé ti rí ní ọjọ́ òní yẹn nì ṣùgbọ́n ká má bàa agbára wọn lásìkò ẹ dákun ẹ ní kábíyèsí orí àwọn èèyàn mi tí wọ́n jókòó ń bí báyìí. Látòrí bàbá wa aró tí ilẹ̀ oko gbogbo tí ń jẹ́ olóyè ní oko ẹ dákun mi lè máa dárúkọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ dìde lẹ́ẹ̀kan náà wá síwájú Aláàfin. Lẹ́ẹ̀kan náà wá síwájú Aláàfin. Wíyá sí Faro. Gbogbo wa lẹ́yìn pàtàkì àsìkò ló gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá máa dárúkọ wa lẹ́yìn kọ̀ọ̀kan gbogbo tí ń jẹ́ mọ̀lẹ́bí olóko lẹ́ẹ̀kan náà ẹ máa bọ̀ síwájú Aláàfin ẹ wá ṣe kábíyèsí. Gbogbo mọ̀lẹ́bí olóko Oko Ìrèsé ẹ máa bọ̀ síwájú Aláàfin lẹ́ẹ̀kan náà ẹ wá ṣe kábíyèsí fún Aláàfin ikú bàbá yèyé. ẹ jẹ́ kí ọyẹ máa bọ̀ lẹ́ẹ̀kan náà gbogbo tí ń jẹ́ kábíyèsí ẹ jẹ́ wá kí kábíyèsí lẹ́ẹ̀kan náà ẹ dákun àsìkò ló gbà bẹ́ẹ̀ ní ilé náà kọ́ wá lẹ́ẹ̀kan.
àwọn ọjà ń kí yó àwọn ọmọ lẹ́yìn kí sí wọ́n kí yó ẹ̀sìn bàbá yóò dára fún yó wọ́n ní ẹ̀ka tẹ̀síwájú ìṣẹ̀ṣe lápapọ̀ ìṣẹ̀ṣe lápapọ̀ ẹ̀sìn lágbo wọlé ẹ̀ka tẹ̀ lù wọlé o ẹ̀ ti jù ú lẹ̀ ẹ̀ lu agbo ẹ̀ka tẹ̀ lù wọlé nkí aláàbẹ̀rẹ̀ mi ìfẹ́ bẹ́ẹ̀ sí mọ́ ẹ̀ ti lọ lé ayayayaya lára o aláàbẹ̀ jẹ́ sí bàbá. lẹ́ẹ̀kan náà gbogbo tí ń jẹ́ ọmọ òkò lápapọ̀ níta bá wọ́n ṣe káábíyèsí kórè rẹ̀. ọ̀rọ̀ ẹsẹ̀ bẹ́ẹ̀ kò sí ẹsẹ̀ bẹ́ẹ̀ kò sí òkò ẹ̀ka gbogbo tí wọ́n ń jẹ́ ọmọ Ọ̀yọ́ lóko náà bọ̀ bàbá yìí ti dé ọyọ náà bọ̀ gbogbo tí ń jẹ́ ọmọ Ọ̀yọ́ ẹ̀ẹ́dẹ̀ bá ti ká nǹkó ẹ̀ẹ́dẹ̀ bá ti wọ́ sọ́dọ̀ àjọ